Hallelujah. Orúkọ mi ni Queen Adaza Abọ́sẹ̀dé ọmọ mi gẹ́gẹ́ bí a ti mọ̀. Fídíò tí mo fẹ́ ká wò yìí, ẹ jẹ́ ká wo fídíò yìí dáadáa. Mo dẹ̀ fẹ́ ká listen dáadáa sí ọ̀rọ̀ tí ó wà nínú fídíò yìí. If anyone doubts my father's impact upon the society, I encourage such person to visit his tomb site or burial ground in Efanlaye, Ekiti State, Nigeria, a place where people go for pilgrimage from different parts of the world. The place is opened to everybody 24/7. People go there to pray and God answers their prayers. Hallelujah. Ẹ̀kọ́ méjì ni mo rí kọ́ nínú fídíò yìí tí ẹ wò yìí. Ẹ̀kọ́ méjì àbí mẹ́ta ni mo yọ nínú fídíò màmá wa ọmọ Babalọ́lá ọmọ Reverend Pastor late founder CAC Ayọ̀délé Babalọ́lá, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí. Ẹ̀kọ́ méjì ni mo rí kọ́ nínú fídíò yìí tí mo fẹ́ ká ọmọ Celestia ká múlò. Torí nǹkan tí mo rí nínú fídíò yìí ni pé there are two sides of life. We have the posh life and we have the rogue life, the thug life. Wọ́n ní thug lélẹ́yìí, rogue lélẹ́yìí, posh lélẹ́yìí, alákọ̀wé lélẹ́yìí. Òun ni nǹkan méjì tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Gbogbo ohun tí màmá yìí sọ pátápátá nínú fídíò yìí ni àwọn ọmọ Ọ̀ṣọ́fà ti sọ nípa bàbá tó bí wọn lọ́mọ. Bọ̀ bóyá ká sọ wípé bí wọ́n ṣe gbé e kalẹ̀, àgbékalẹ̀ àti ìwà ìṣe posture wọ́n ṣe jókòó ìgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn bóyá ló yàtọ̀ sí ti alàgbà Tọ́ṣọ́ ti gbé kalẹ̀ nípa bàbá tó bí i lọ́mọ pẹ̀lú alàgbà Benjamin Ọ̀ṣọ́fà. Nígbà tí àwọn kan sọ̀rọ̀ ẹ̀tẹ́ tó bọnu ẹ̀tẹ́ lu bàbá Ọ̀ṣọ́fà, alàgbà Tọ́ṣọ́ Ọ̀ṣọ́fà, Matthew Ọ̀ṣọ́fà, wọ́n jáde wọ́n dìfẹ́ǹdì bàbá wọn. Bẹ́ẹ̀ alàgbà Benjamin Ọ̀ṣọ́fà wọn náà jáde wọ́n dìfẹ́ǹdì bàbá wọn. Ọmọ àlè ló máa fọwọ́ júwe lé bàbá ẹ̀, àbí ọmọ àlè kan ló máa bú bàbá ẹ̀ tí ò ní sọ̀rọ̀. Wọ́n jáde wọ́n dìfẹ́ǹdì bàbá wọn. Ṣùgbọ́n àwọn kan, àwọn blogger kan gbé wọ́n lo ègé sí bàbá Tọ́ṣọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ káwọn ọmọ kéékèèké sọ̀rọ̀ sí wọn lára. Nígbà tí mo wá rí fídíò ọmọ bàbá wa Ayọ̀délé Babalọ́lá yìí, mo wá jókòó, mo wá farabalẹ̀, mo tútù wò. Àkọ́kọ́ ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú fídíò yìí ni wípé ọmọ Babalọ́lá ò gbà kó fi ẹnu ẹ̀tẹ́ lu bàbá òun. Èkejì tí mo rí bẹ̀ ni wípé wọ́n wá gbà káwọn blogger kan kó jà fáwọn. CAC blog ni wọ́n fi post ẹ̀, ni wọ́n fi sọ̀rọ̀ yìí síta. Wọ́n jókòó, wọ́n fún wa ní good presentation, good composure, àti bóyá wọ́n fi òyìnbó ṣe é. Àwọn chọ́ọ̀chì wọn, blọ́ọ̀gì wọn, direct blọ́ọ̀gì wọn ló gbé síta. Ó ní bó ṣe coin ẹ̀, ó ní bó ṣe put attribute yẹn síta, ó ní bó ṣe put fídíò yẹn síta, ó ní bó ṣe display fídíò yẹn síta fún èmi àti ìwọ tó look posh, ó look presentable, ó look godly lójú èmi àti ìwọ. Ẹ̀kọ́ ìkíní tí mo fẹ́ kí Celestia kọ́ rèé. Celestia should have an official page. Mo ti sọ ti pẹ́nu fídíò mi tó bá ṣe kọ́kásù gbogbo blogger yìí tó ń sọ ìsọkúsọ nípa ìjọ mímọ́, àbí tí page wọn ò gbógo Celestia ga tó yẹ pé page wọn ń rẹ ìjọ mímọ́ sílẹ̀ ni ẹ blog gbogbo wa dànù tí a bá ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹ jẹ́ kí ẹni Celestia story kó jáde láti Celestia page kó dẹ̀ wà presentable enough. Ẹ̀kọ́ kejì rèé, ọ̀rọ̀ tí àwọn bàbá wa kan sọ against SBJ Ọ̀ṣọ́fà wípé alọ́fíìsì ti tọ́ǹbù bàbá Ọ̀ṣọ́fà, alọ́fíìsì ti sápòkà bàbá Ọ̀ṣọ́fà, ṣe gbọ́ nínú fídíò màmá yìí. Wọ́n ní tí ìṣe àti ìwà àti iṣẹ́ ìránṣẹ́ bàbá mi bá rú yín lójú, wọ́n ní kẹ́ ẹ lọ sí ìlú wa níbi tá a sin bàbá àwọn sí ní Ẹ̀fọ̀n Alàyè, kí ẹ lọ síbẹ̀ níbi tí gbogbo èèyàn máa ń wà pilgrimage. Wọ́n wá sọ síwájú wípé níbi tí gbogbo ènìyàn ti wá ń gbàdúrà tí wọ́n sì ń rí èsì àdúrà wọn gbà, tí ọ̀rọ̀ ìṣe agbára ìwà àti àwọn iṣẹ́ ìyanu tí bàbá mi ti ṣe bá rú ọ lójú. If you have any reason to question my father legacy, go to Ẹ̀fọ̀n Alàyè. If you have any reason to doubt his work, his legacy, if you have any reason to doubt my father's legacy, go to Ẹ̀fọ̀n Alàyè. Go and visit his tomb where everybody goes to pray and their prayer is being answered. Nǹkan tí bàbá wa alàgbà Tọ́ṣọ́ ti sọ ń gbà náà, ó wá yà mí lẹ́nu wípé àwọn tí wọ́n jẹ́ ambassador fún wípé kẹ́ ẹ má lọ sí sápòkà mọ́ against Celestial Church of Christ, against SBJ Ọ̀ṣọ́fà,
àwọn náà lọ post fídíò màmá wa Babalọlá yìí, àwọn preacher wa, àwọn náà sọ wípé ká má lọ sápọ́kà. Kí ló dé ẹ bá mi béèrè? Kí ló dé tí preacher yìí kò delete ibẹ̀ yẹn kó nínú fídíò yẹn kó tó post ẹ̀? Tẹ́ bá lọ sórí page popular preacher wa tó jẹ́ èmi máa ń pe preacher wa ní anti celestial torí pé wọn ò fẹ́ nǹkan kan nínú ìlànà ìjọ mímọ́ kó dúró mọ́. Àwọn lọ́wọ́ post fídíò yìí níbi tí màmá ọmọ Ayọ̀délé Babalọlá ti sọ̀rọ̀ pé tí ọ̀rọ̀ bàbá mi bá ru yín lójú ẹ lọ sí Ẹ̀fọ̀n Alààyè níbi tá a sin bàbá mi sí, níbi táwọn èèyàn ti ń gbàdúrà táàdúrà wọn sì ń gbà ń bẹ̀. But àwọn èèyàn ń lọ ẹni káwọn èèyàn máa lọ sí sápọ́kà Ọ̀ṣọ́fà mọ́ nípa àbùkù sọ̀rọ̀ ni wọ́n, spiritism ni wọ́n, necromancy ni wọ́n display. Mo sọ nínú fídíò tí mo ṣe ń gbà yẹn, mo pè bẹ́ẹ̀, mo ní ẹ̀fọn, mo ní àrékejì arákejì, mo mísì orúkọ ìlú yẹn ni. Ìgbà tí mo wà ní CAC lọ kó wa lọ́ta lọ sórí òkè 3 days ńbẹ̀ níbi bẹ́ẹ̀rẹ̀ àyíbá wà ńbẹ̀ tá à ń gbàdúrà agbóròró dání agbómi dání tá a gbé lọ síbi wọ́n géètì ibi tó sin bàbá yẹn sí báyìí wọ́n géètì ẹ̀. Ìkejì arákejì la lọ ń gbà yẹn bóyá ọkọ̀ wa mi wàá mọ̀ wọ́n ṣáà lè sèèyàn kan sọ́nà méjì bọ̀tẹ́ bá dé kejì arákejì ibẹ̀ la lọ nígbà náà. Ṣùgbọ́n eléyìí ni mo rí nínú fídíò yìí tí mo tún fi wá padà wá tí mo tún fi visit topic yẹn pé the same thing tí ọmọ Babalọlá ṣe òun ni alàgbà Tọ́ṣọ̀ Ọ̀ṣọ́fà ṣe tí ó di ọ̀tá gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn anti-celestial tí ọmọ kéékèèké àwọn ọmọ 30 years tó ti gbọ́ ìbò, àwọn ọmọ 35 years, àwọn ọmọ 27 years, àwọn ọmọ 20 years tó ti lè kọ̀wé tó ti lówó dátà tó bẹ̀ sí ní kọ oríṣiríṣi epistle lé bàbá yìí lórí. Tó bẹ́ kí bí bàbá alàgbà Tọ́ṣọ̀ Ọ̀ṣọ́fà ṣe jáde láti dìvẹ́ẹ̀dì bàbá ẹ̀ ní gbogbo èyí tẹ́ ẹ jẹ nínú ọlá Ọ̀ṣọ́fà tẹ́ ẹ jẹ lábẹ́ ìpè Ọ̀ṣọ́fà ṣe ń jáde. Most of àwọn ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn tó ń sọ̀rọ̀ ègé Celestial wọ́n á ti gbẹ́nu dákẹ́. Ẹ wo fídíò ọmọkùnrin yìí. Now Oshofa decided to marry. His first wife also became a prophetess in his church. Prophetess wey dey see vision. Una dey see am, family business. So 29 years later, by 1976, Oshofa ran away from the Benin Republic government because they wanted to arrest him. He was already causing different controversies in Benin. And you know the Lord doesn't recognize miracles. The Lord doesn't believe in miracles. But where you think say Oshofa run to? Oshofa ran to Nigeria. Baba had to relocate permanently to Nigeria. But people no sabi Baba for Nigeria. They no send am. Oshofa come reason am say, omo, this Nigeria dull. Wetin I fit do? Then an idea came to mind. Oshofa cured a mad woman on the street of Lagos. People hear about am, but most people can't dey doubt am say Nikin. But normally, una know say Africans are always intrigued by something supernatural and people that are gifted specially. So Oshofa still reason am say, wetin I fit do to gain popularity and go viral in this Nigeria? So he organized a meeting for Yaba in Lagos. He prophesied to different people. Person wey don plan people for the crowd. Well, people were amazed about the prophecy and they started talking about him. Like there's this new man in town, blah blah blah. But Baba still never blow for Naija. But there is a popular saying by magicians that a trick can actually be performed twice for different people and for the right audience. That same year, Oshofa resurrected someone again from the dead, but this time in Nigeria. This blew him and his church up in Nigeria. He started gaining followers rapidly. You know Nigerians now, then you say person is dead. Like Jesus, where he dey? And you know Nigerians, they propagate well. So Nigerians were pushing Oshofa's fame to the whole of West Africa. But don't forget, the same thing that happened between him and the Benin Republic government started happening with him and the Niger government too. Niger government started to disturb him. But Niger government are easy to please once you sabi their scope. And his Niger followers were growing massively. So Niger government had to later leave him, right? Because he done popular for Niger already with thousands of followers. So one man sold him a big land in Nigeria. Now so Oshofa built his second headquarters in Nigeria. Then he hired 2 partners to help him moderate the church and his followers. Ẹ wo bí ọmọkùnrin tí a pè ní Immunizer yìí bó ṣe láfiṣì legacy bàbá Ọ̀ṣọ́fà. Iṣẹ́ ńlá tí bàbá Ọ̀ṣọ́fà ti ṣe sílẹ̀. Iṣẹ́ ewu tẹ́ bá gbọ́ fídíò ẹ̀ bí ọmọkùnrin ṣe sọ̀rọ̀ ìsọkúsọ sí SBG Ọ̀ṣọ́fà tó ní pé gbogbo bí bàbá Ọ̀ṣọ́fà ó sọ ìtàn bó ṣe wá láti Àjàṣẹ́ wá sí Nàìjíríà gbogbo bó ṣe lo ọgbọgbọ́n láti jí àwọn ẹbí wọn lọ ní kó ṣe bí ẹni tó kú tó wá padà jí sáyé. Ó parọ́ ó sọ pé bàbá Ọ̀ṣọ́fà parọ́ ni. Tẹ́ bá lọ wo kọ́mẹ̀ntì fídíò yìí lọ ó go viral débi pé both on TikTok and Facebook and Instagram bọ̀bọ́ yìí yẹ̀yẹ́ iṣẹ́ tí bàbá Ọ̀ṣọ́fà ti ṣe kalẹ̀ sílẹ̀ kò máa sí nǹkan tí Celestial fi ṣe. Irú ọmọkùnrin báyìí ló yẹ ká fi jófin nínú ìjọ mímọ́. Ọmọ ìjọ wa tó jẹ́ ọmọ Celestial tó sọ̀rọ̀ sí sísítà wa kan sísítà Ẹ̀bùnẹ́náwòrò. Ọmọkùnrin yẹn ṣì wà ní station by now. Ó mà ti ń lo 2 months. Tó bá yẹ pé ó ti ṣe bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹnu àtẹ́lù ìjọ mímọ́ ni. Bóyá ọ̀pọ̀lọpọ̀ orúkọ tó ń pè wá nínú ìjọ ìbúyà ti lọlẹ̀ díẹ̀. Tẹ́ bá gbọ́ fídíò bọ̀bọ́ yìí ẹ lọ sórí page Immunizer kẹ́ lọ wo nǹkan tó sọ nípa Celestial lóríṣiríṣi. Ẹ lọ wo oríṣiríṣi nǹkan tí ọmọkùnrin yìí sọ nípa Celestial.
ó pọ̀ ó lè kìnkà irú ọmọkùnrin báyìí tó bá fi jófin á dúró níbi tó ń gbé tó bá yẹ pé mùsùlùmí ni kó dúró lórí ẹ̀sìn ẹ̀ kó má yà bá ẹ̀sìn ẹlẹ́sìn láti bẹ̀sìn wọn jẹ́ ṣùgbọ́n béèyàn kan ṣe àwa iná la máa jáde la máa ní àfọlọ́pàá mú yàn ṣe kákan ó lójú nǹkan tó lè sọ nípa àwọn Pentecostal churches wọ́n máa bring it down straight away bóyá àgbékalẹ̀ wa ni ò dára tó àbí bí ọwọ́ ta fi mú ọ̀rọ̀ ni ò dára tó bóyá àwa la dẹ̀ ń polongo ara wa lára wa là ń tẹ ara wa ní pọ̀nkan sílẹ̀ méjì ṣe mọ̀ pé bó nípa bá ṣe pé gbáyìí la ṣe máa pè é ẹ wo fídíò bàbá yìí. Kí lẹ fẹ́ jẹ́ kí n sọ? Hallelujah. I came on Tuesday, then ẹ reschedule sí Wednesday. I came on Wednesday. Olùṣọ́ I am that I am tẹ bá rí bí àwọn blogger ṣe ń sọ yìí bó ṣe ń gbé fídíò yẹn mo ti download látọ̀dọ̀ àwọn blogger mo ti download tó méje ní ìsọkúsọ táwọn èèyàn sọ ṣùgbọ́n èmi màdé bàbá I am that I am lẹ́bi torí pé mi ti gbọ́ tẹnu ẹ̀ torí pé àwa la fún àwọn èèyàn ní nǹkan tó máa discharge àwọn nǹkan tó máa engage lé lórí àwa la fún wọn ní engagement tí bá a ṣe ò bá ṣe kí ni bá a là fẹ́ lá ṣe bí nǹkan tí bá a ṣe àwọn ọmọ ìjọ mímọ́ ń ṣe síta làwọn bá a là fẹ́ là ní bá a làwọn secular bloggers ńlá káàkiri ilẹ̀ ẹ jẹ́ kí n fọ̀rọ̀ yìí ṣàlàyé fún àwọn Celestial Task Force mo pè wọ́n o pé ẹ jẹ̀bi o lórí ọ̀rọ̀ bàbá I am that I am ẹ má bínú mi ò tó dá yín lẹ́bi sá o ó yẹ kí Celestial Task Force bóyá bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ fídíò mi ó yẹ kó ní personal page ó yẹ kó ní personal media personnel tó máa tẹ̀lé wọn káàkiri lọ sí scene crime scene àbí síbi tí nǹkan ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ nínú ìjọ tó bá tẹ̀lé wọn lọ wọn lẹ́tọ̀ọ́ àti gbé ní live program record it for your own purpose for your own consumption bí ẹ fẹ́ lọ jíṣẹ́ fún ṣáàmà yín àbí ẹ fẹ́ lọ jíṣẹ́ fún pastor fídíò tẹ bá ṣe níbi tẹ ti lọ investigate ọ̀rọ̀ ẹ̀yin lẹ ní kì í ṣe fún live show ẹ wá jẹ́ kí blogger anege ó dangerous kí àwa blogger tá a gbé kéèsì jáde ká máa tẹ̀lé yín lọ síbi tí crime ti ṣẹlẹ̀ tó bá fọwọ́ngi lórí kọ́kílẹ̀ máa ṣe sí bóyá torí pé àwọn churches wa sì lẹ́mìí Ọlọ́run nínú blogger kan tó ti gbọ́ta tó ti sọ̀rọ̀ yín láìda á wá tẹ̀lé task force wá sí ọ̀dọ̀ yín tó yẹ pé wọ́n ti fọ́kàn lórí nínú wa ni àbọ̀ ti là wá ń gi lórí lẹ́ẹ̀kan àbọ̀ ti ṣe nǹkan burúkú fún yàn kan nu wa bóyá ara wa á mọ̀ pé kò yẹ kí blogger tẹ̀lé task force jáde débi pé blogger page lọ fi ń blog lọ fi ń ṣe live fún investigation task force Celestial Task Force àwọn nǹkan báyìí kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ ká ẹ ní personal page tẹ máa fi present ọ̀rọ̀ ẹ̀yin lẹ máa délé ẹ máa ní editor ó yẹ kí Celestial ní certified editor tó edit iṣẹ́ fídíò tẹ bá lọ ṣe kọ́ tẹ bá fẹ́ ká rí la gbọ́dọ̀ rí wò ó kì í ṣe gbogbo ohun tó wà nínú Bible ló kọ síbẹ̀ o nǹkan tó fẹ́ ká gbọ́ ló kọ síbẹ̀ nǹkan tó fẹ́ ká múlò ló wà ń bẹ̀ nǹkan tó fẹ́ ká rí ló wà ń bẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn olùṣọ́ àgùntàn náà nǹkan tẹ bá fẹ́ kọ́ ọmọ ìjọ ṣe lẹ máa mú jáde nínú Bíbélì o kì í ṣe gbogbo tó wà ń bẹ̀ lẹ́ múlò o bẹ́ẹ̀ ni iṣẹ́ task force ṣe rí bẹ́ẹ̀ ni iṣẹ́ ìjọ Ọlọ́run ṣe rí task force nǹkan tẹ bá fẹ́ káwọn ènìyàn gbé síta ohun lẹ máa gbé síta fún wa kì í ṣe ohun ìtìjú ohun tó lè tàbùkù bá ìjọ ohun tó lè rẹ́ẹ̀kì ìjọ mọ́lẹ̀ la máa gbé síta débi pé ẹ wá ní page Celestial Reality Check ló wá bá yín ṣe live program tẹ́ ṣe blogger should be a blogger task force yẹ kó tax àwa blogger ni now kò ṣe pé blogger ló yẹ kó máa ṣiṣẹ́ fún task force àwa lè gba information ó rọrùn fún wọn láti gba information a dẹ̀ máa pè yín àbàbá o ìkọ́ bá ń ṣẹlẹ̀ níjọba yìí o wọ́n pè wá fún ẹjọ́ ẹ bá wa débẹ̀ o bàbá o ìkọ́ bá ń ṣẹlẹ̀ níjọba yìí o wọ́n pè wá fún ẹ bá wa débẹ̀ ẹ̀tọ́ tí ní láti lọ paná ogun yẹn kì í ṣe wípé kí àwa tẹ̀lé yín ká wá fi péjì wa ká wá máa gbé program yẹn live àwọn nǹkan báyìí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ nǹkan tí ọba Solomon sọ. ẹni ọba kan àbí olórí yìí kan pàṣẹ pé wọ́n lọ tẹ̀ pa olórí yẹn ó fẹ́ ṣẹ̀wọ̀n ni tí màní ẹ bá rí lọ́ọ̀yà gidi ẹ̀yin tẹ́ lọ síbẹ̀ yẹn fẹ́ ṣẹ̀wọ̀n ẹ mọ̀ fi ní ẹ kàwé ní ẹ lọ sí skul ni ẹ kàn ń wọ gámẹ̀tì ni láti AFCC tàbí kí ló pé láti head of kẹ́nìkan discipline of kẹ́nìkan ṣẹlẹ̀. àwọn la fún wọn lọ́rọ̀ sọ another person náà tún sọ̀rọ̀ tíyẹn náà bú ìjọ mímọ́ ó bú gbogbo àwọn task force tó lọ síbẹ̀ yẹn òun ni mo ṣe wá pé gbogbo nǹkan báyìí ẹ jẹ́ ká wá solution sí ẹ jẹ́ ká correct ẹ̀ ẹ má jẹ́ kó máa tara wa sọ̀rọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ bàbá Òṣọ̀fà ẹ má jẹ́ kó máa tara wa sọ̀rọ̀ láti relegate gbogbo iṣẹ́ tí ẹni ẹlẹ́ni ṣe lọ́sàn-án lóru ẹ tó gbénu gbó láì jẹ láì mu kò ráṣọ bóra
kò rí èèyàn bá sọ̀rọ̀, nǹkan tó rí ló ń jẹ, kọ́mọ kó wá dìde lọ́sàn-án gangan kó wá baṣẹ́ yẹn jẹ́, àbí káwọn kan sọ pé àwọn jẹ́ preacher ní Celestial kó bẹ̀rẹ̀ sí ní rubbish iṣẹ́ yẹn. Nǹkan tá à ń disseminate, àbí ṣe disseminate là ń pè, nǹkan tá à ń disseminate síta làwọn others ń consume, òun ló dẹ̀ ń sọ̀rọ̀ tó sọ kọ̀ọ̀kọ̀ lé lórí. Ẹ wo ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Èmi Àdásà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ọba alààyè wá, mo tún sọ yìí, mo dúró ná. Ẹni tó bá létí kó mú lò, àní ṣìṣe o, àní ṣọ̀rọ̀ sọ o, àní ṣìwà o. Olùjọ mi máa tọ́ wa, a máa kọ́ wa. Wò ó, ìwọ tọrọ ẹ bá gba pé kó lọ sí Mẹ̀kọ, kó lọ sí Sápọ́kà Pàpà Ọ̀ṣọ́fà, kó lọ gbàdúrà, lọ síbẹ̀. Má forí balẹ̀ fún bẹ́rì àbí burial ground. Pẹ́pẹ́ wà bẹ̀, gbàdúrà sí Ọlọ́run. Á kọ́ ẹ o, á sì gbàdúrà ẹ. Gbogbo ìṣòro tó bá gbé débẹ̀ pátápátá ló máa tán. Torí Ọ̀ṣọ́fà sọ, ó fìdí ẹ̀ múlẹ̀. Ìpè tó ohunkóhun tẹ́ ẹ bá béèrè níbi tá a bá sin òun sí, ó ní òun yóò fi àṣẹ sí i, òun ó sì fi béèrè fún yín, òun ó sì múnú yín dùn, ẹ sì fi tayọ̀tayọ̀ padà sílé. Èyí ni mo ní kí n mú wá fún ẹ o. O CAC ń lọ bí tó sin Babalọlá sí o. Bẹ́ẹ̀ ni kí alẹ̀ sí ń lọ síbi tó sin Orímọládé sí. Àwọn Mùsùlùmí wọ́n sì ń lọ dè ní kò ṣe ìgbà tó bá kú nìkan. Ọdún yìí ni September yìí ló máa pé 50 years tí Shehu Ibrahim Niyas jáde láyé. Shehu Ibrahim Niyas kú sí London ní St Thomas Hospital. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí Senegal ní 1975, September 1975. Wo àwọn Mùsùlùmí sì ń lọ síbẹ̀ lọ gbàdúrà. So kí wá ló ṣèwọ tọ́mọ ní kó má lọ síbi tó sin Pàpà Ọ̀ṣọ́fà sí, tí wàá dẹ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n ní wípé ẹni yìí ẹni ẹ̀yẹ ni Shehu Ibrahim Niyas, àwọn dẹ̀ máa buyì fún títí ayérayé ni, tí ò dẹ̀ sí nǹkan tó lè yẹ tó lè ba ìyẹn jẹ́, nítorí ẹni yìí ẹni ẹ̀yẹ ni. Báwo wá ni ìwọ tó jọ ọmọ kérúbù tó máa náà nílé buyì fún Orímọládé nítorí àwọn kan sọ̀rọ̀ ẹ̀tẹ́lú? Báwo ni ìwọ tó jọ ọmọ CAC tó nílé buyì fún Ọlọ́run Babalọlá nítorí pé àwọn kan ń bẹnu ẹ̀tẹ́lú iṣẹ́ Olúwa lára wọn? Báwo ni ìwọ tó jọ ọmọ Celestial ṣe máa sọ pé ò nílé buyì fún Ọlọ́run Ọ̀ṣọ́fà, àbí láti lọ síbi tá a sin Ọ̀ṣọ́fà sí, tó ti ṣiṣẹ́ ìránṣẹ́ nínú Olúwa nínú ìjọ mímọ́ yìí, tí iṣẹ́ ìránṣẹ́ sì ń fọhùn síbẹ̀, tí ìpè àwọn ẹni mímọ́ yìí sì ń fọhùn síbẹ̀. Wo nígbà tí Jésù Kristi kú, ìjẹ́ ìwọ mọ̀ pé àwọn ẹni mímọ́ jí pẹ̀lú òkú Jésù? Nígbà tí Jésù Kristi jí ní ìjọ kẹta, òkú àwọn ẹni mímọ́ jí, wọ́n sì padà sọ́dọ̀ àwọn ènìyàn wọn, wọ́n lọ fara wọn wọn. Wò ó, wọ́n dẹ̀ sì ń bá wọn gbé. Nǹkan tó bá mọ̀ ló mọ̀ o. Bíbélì bá ṣe yí ẹ ni ó ṣe yí ẹ o. Lọ ka Bíbélì ẹ̀ dáadáa pé lẹ́yìn ìgbà tí Jésù Kristi kú nínú Matthew, lọ béèrè Matthew 27, lọ kà á dáadáa. So àwọn ẹni mímọ́ ò kì í kú o, wọ́n máa ń sùn nínú Olúwa ni. Ẹ gbọ́ nípa Babalọlá, nǹkan tí mo ní kí n mú wá fún ẹnìyẹn o. Bó ní bàbá ṣe pé gbá ẹ̀ lọ ṣe máa bá pè. Ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà tó bá borúkọ bàbá yín jẹ́, ẹ jà fún bàbá yín. Ó ṣiṣẹ́ lẹ̀, ó jìyà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ó yí dandan kó jọrọ ẹ o. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀ náà dẹ̀ máa jọrọ ẹ̀ kalẹ̀. Wo ìwọ ènìyàn tọ́lọ́run pè wá sínú ìjọ tó wá jórí ọ̀fẹ́, má gbọ́ ohun tí àwọn ẹlẹ́gàn sọ o. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yí ẹ dáadáa, kó sì di tó bá gbàgbọ́ mú ṣinṣin. Olúwa gbàdúrà wa o, àní ṣìṣe, alálàáfíà láyé, ògo wa fọhùn. Jésù Kristi Olúwa wa, àmín.